Oru be ni moru ma a poti ati yen pada si a poti ati yen pada si o ma si ru rara o ma si wo rara ti bukata mi ba de ti bukata mi ba de e fe ro ko olohun abi olohun o si leyin le ma ni a fe ro pe abi olohun si leyin wa ma ni o gbo lo fe gba bayi mo lo fe gba bayi o wa gbagbe irun to ki je ba won ti o ti fe gbagbe o ki kin se n ki mun gba o se ni n ki taba taba ti ba ni to da mi lo awon to wa wa legbe ti won se kankan won si ma se gbe se leyin e to go ma se yin Sama. Sama. Ile. Ile. Abagani.
l'Ọlọ́run fi sọ àti gbogbo tí ń bẹ́ẹ̀ àti gbogbo tí ń bẹ́ẹ̀ àwọn adarí ẹ̀sọ́dọ̀ àwọn ọ̀báwá ayatollah kusi أنت مولانا فانصرنا على القوم الكافرين يا أرحم الراحمين يا رب العالمين يا أرحم الراحمين يا رب العالمين سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله عليه وسلم Erigba. Ina iya na. Lopez,